ẹ̀yin fọ́ bẹ́ẹ̀ yín ṣe fọ́ ìgbésí ayé yín lọ́fọ́ dànù bẹ́ẹ̀ ni mo sọ fún yín. bàbá ẹ má jẹ́ gbèsè ayé wa ó fọ́. màmá. ẹ borí burúkú yín sọ̀hún ebi mo bẹ́ yín méjèèjì sọ pé ẹ fi kùlùkùn ẹ fi mọ̀ ṣọ̀kan wípé borí kan bá sun ọ̀yọ́ ọ̀ràn gba ẹni kí ni wọn ò ní sakápò ẹkùn ẹ̀yin méjèèjì lẹ́fẹ́ gbìyànjú ẹ̀ wò ṣé ẹ rí báyìí ṣé ń wá mọ́tàn yín níbi tọ́rọ̀ dé dúró ikọ̀ sàbúdà lọ́rùn ọ̀pẹ bá a sì rí tàgírí àwọn olè wù àfi kẹ́ ẹ wọ ọmọbìnrin ọ̀kan bí bẹ́ẹ̀ kọ́ ẹ rí ewé ńlẹ̀ báyìí owó lẹ́ pẹ́. ẹ wọ́n ẹ̀ níwèé a lè réwé náà. dákun bàbá bóyá kẹ́ ẹ fún wa ní ẹyin mi. àbí ká lọ jà ká lọ rẹ ẹyin mi wá. sẹ́yìn awo. ẹyin òróró ẹ dákun ṣé èmi ní adìẹ tó ń yé ẹyin dáadáa kódà kó jẹ́ dọ́sìn nìkan la fẹ́ lò ẹ jẹ́ mi sáré lọ kó wa. èmi gọ̀ bí ẹyin ẹ wá ọmọbìnrin nǹkan ńlá ṣètùtù àṣejẹ lẹ́yìn míì fún ìní ọjẹ́ ẹ̀yin méjèèjì ẹ wàá finú konú dáadáa torí ẹnìkan nu yín ní ọ̀fìn ọmọ ọ̀hún tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ẹ lè ṣe ẹ mọ̀ jẹ́ pè ní gbogbo ayélu fún yàn jù èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. ẹ o bàbá ṣebí tabata ti mu wá gbogbo ẹ̀ tó. bẹ́ẹ̀ ni mo sọ. tabata ti mu bẹ́ẹ̀ bá ti pè mí nífẹ̀ẹ́. oko tó lọ́rọ̀ nígbà ẹ̀mú igbe. àsìkò káwé ẹ méjèèjì ní ẹ̀kọ́lá irú àti ẹ máa mú ní fún ẹ tọkọlá ni ìyẹn gidi sì bẹ́ẹ̀ fún ẹ tọkọlá ẹ bá tètè pọ̀ kan ẹ máa jẹ́ pé pàṣẹ yà ẹ̀yin kẹtẹ́ náà jẹ́ náà yìí. àwàdà tó.